nti a fe bara wa so ohun na ni awon ona ti ofo pin si ofo ta nfo jaje lenu ona to pin si ofo ta nfo jaje lenu yi o pin si ona meji na lo pin si alakoko ohun na ni ofo ti sharia islam tolorun ba yenu si alakoko lele elekeji ohun na ni ofo to je ti ebo to je pe ebo ponbele ni ona meji ti ofo pin si ohun lele bawo la se wa fe da ofo ti sharia mo yato si ofo ti ebo majemu meta na ni awon majemu meta ta fe kai to ba ti pe sara ofo ta nfo jade lenu to ba ti fe le pe si lara ofo sharia lele sugbon ti konu awon majemu yi ba ti fi le yopo ike yo wu ko le je na awon majemu yi to ba ti fi le ja kuro lara nta fe ka ta nfo jade lenu eleyi ko nso ofo sharia mo o ti dikini o ti di ofo elebo bayi la se ma mo ofo sharia si ofo elebo awon majemu mateta on la fe kai alakoko majemu alakoko ofo sharia o gbodo je lati nu alquran alkarim nta fe ka jade lenu yen inu quran lati mu abi lati nu sunna nabi wa muhammad iki olorun ati olorun ko ma ba abi ko je ikanu awon oruko olorun oba ati awon iroyin e bi ya allah ya hayyu ya qayyum awon oruko olorun oba eleyi to ba je pe bi abi afe shadua ni apejuwe itamu lati nu alquran bi suratul fatiha lapejuwe itamu lati nu sunna nabi ke lati olorun ko ma ba bi kini adua a'udhu bi kalimati llahi tammat adua bayen apejuwe ni ninu tun kini ninu ti sunna ike olorun ati olorun ike sunna nabi wa muhammad apejuwe itamu lati nu oruko olorun ba ati awon iroyin bi ya hayyu ya qayyum ikshif ma nazala bi aw bi akhi nto nse mi olorun iro olorun ba yo ya hayyu ya qayyum nto nse mi abi nto nse mo ya mi olorun ba wa mu ku gbogbo aisan to wa lara wa olorun ba wa mu ku majemu alakoko ohun la kai ko je pe lati nu quran lati mu nta n fo jade lenu abi lati nu sunna nabi wa muhammad ke ran tele lan ko ma ba abi ko je nu awon oruko olorun ba ati awon kini iroyin e alakoko lele elekeji ofo o gbodo je oro ta nta fe fo jade lenu o gbodo je nta ma gbo ta de ma gboye ti a ma se kini ta o gbodo je nta ma mo ta de ma gboye ti a de ma gbo bayi ko nse pe eyan ma jenu aba ma senu yewu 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 abi ko ma so awon oro kele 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 ta ni gbo iru eleyi majemu to gbodo pe sinu ofo ta fe ka ni ta fe ka yen agbodo gbo agbodo gbo agbodo mo a de gbodo gbo yi a de gbodo ma gbo bayi ko nse pe eyan ma jenu a ma se tun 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 abi ko ma so kele kele iro so majemu keji ohun la nka lo la bi la eyan kan ko wa baba ko pe mo fe wa so fe to ba fe se rukia sheriya fun pe o fe gbo n to nka ni ko da bo so fun pe asehu ma ni mi ki fe gbo fun wa ni e ko se nkankan pe mo sha fe gbo mo fe gbo n te nka fun mi ni so ko si so majemu ya baba je ma la kokon lele elara majemu elekeji un la kai so ninu majemu elekeji na ni pe o gbodo je pelu ide lagbawa ko si ofo kokan pelu ede ti o nse de larubawa lo gbodo se kini lo gbodo je aya fi to ba je bi agbegbe adua to ba fe shadua o le fe di e shadua o le fe di mi shadua bo pelu majemu pe awon oruko olorun oba o gbodo yi pada oruko olorun oba oba leki ola ya allah olorun na ni allah ya hayyu ya qayyum awon oruko olorun oba yen wa se kini wa pe pelu larubawa wa wa fi ede ara ti e shadua because pe ya allah gba mi o sanu mi o ya hayu aisa to nse mi olorun ba mu ku bebebe lo eleyi itaka papo yi ohun ni kini majemu elekeji majemu eleketa ohun na ni pe kini ko ni adi okan pe ki pe ofo ta nfo jade lenu yi o majemu lasan ni majemu la ofo ta nfo jade lenu yi o sababi lasan ni sababi lo je sugbon eni to se pe ni ohun gogo lo fe ba wa mu alaafia wa to fe mu anfani wa ba wa to de fe ba wa kai san ku abi to fe ba wa kai nira ku ohun ni olorun oba oba aleke ola majemu eleketa ni ko ni adi okan pe nta nfo jade lenu ta pe ni ofo sharia yi majemu ni sababi lasan ni olorun oba gogo loba to fe se kini to fe mu anfani wa to de fe ba wa ti inira lo
awon majemu meta la kai ti kono awon majemu majemu kono awon majemu meta to ba ti fi le ye kuro lara ofo tanka ofo yen o nse ti sheria mo niyan o ti di kini ofo elebo niyan so opolopo wa laye ede osin opolopo to ye ko koju so lohun oba e direct ko pe olohun oba ko se rukia fun re iro ni a ma lo ba won eyan ni a wa so ra wa den to nwa bukata lo sojo awon eyan olohun ba je ni gbugbu wa ni bukata si a lo ba sheku kan shehu egba mi o ore mi gan o je pe won ti se magic si mi won ti sasi mi awon mo mi gbugbu won lo siki nkan kan ba yen shehu na to ba je pe shehu kan to je pe ohun na wa n to fe je ni a se pe ma worry o wa lodo mi a iwo so nbe lodo mi awon shehu to je pe ni won se shehu olohun e ma wu esan kan kan be ku si so iru nkan bayi gbogbo wa ati mi ati re ati shehu jo ba papata gbogbo wa kan la le bu kan so lo won ba iwo gan le sadua fun shehu ti o ba re shehu na le se kini o na le sadua fun gbogbo wa la se kini alajo ni bukata sira wa iwo na le sadua fun re ti wa sadua fun olorun a de se kini olorun a gbagbe wa sadua fun olorun a si se kini olorun a si wu esan lapojuwe ani arakunrin kan o pe Sheikh Ibn Baz ko lo ba wa ke Sheikh Ibn Baz o pe njo kan gba to wa pe wa so mo Sheikh Ibn Baz pe ah omo ya mi kan ma nbe pelu mi o re gan Sheikh wa afa ke ba wa se kini afa ke ba wa ka ofo sharia fun afa ke ba sadua fun afa ke ba so ka ofo sharia fun Sheikh Ibn Baz wa fun won lesi pe e ka fun ra yin eyin e ka fun ra yin arakunrin yen wa n dawon bayi pe ati ka sugbon ko gbadun ati ka ko lalafia Sheikh Ibn Baz pe yo gbadun pelu gbo Olorun yo lalafia e ka pelu gbo Olorun se kini yo lalafia arakun yen to wa fun Sheikh Ibn Baz le ni pe ah mo kiwu kokan ah mo kiwu ta fe ah kiwu kokan sori ta fe ka Sheikh Ibn Baz wa nda lohun bayi pe se bi e ha so watli fatia arakun yen ni be ni ha so watli fatia Sheikh Ibn Baz ni ka so watli fatia yen e ka so watli fatia yen pelu gbo Olorun yo se kini pelu yen de Olorun ba yo se kini yo lalafia so fun die eleyi eyan mo ya mi agbo pe Sheikh Ibn Baz o abi Sheikh Ibn Baz Ibn Usaymin abi awon afa wa ton je awon afa wa siwaju wa nursing agbo pe won wa joko won wa si shop ima se ofo fa awon eyan won si kale abi nkan be gbogbo awon nkan yen agbo pe kini won agbo pe won si iyin o tumo si pe ko sa awon eyan to se pe ni aisan se won abi pe idan wa lara won abi nkan kan won wa sugbon awon baba yen won se kini won se nkan ba yen kale kile ton fi se be won fe so awa eda won fe so wa papo mo olohun oba direct ni won fe silekun aburule won fe silekun ebole iwo ti nkan ba nse in to ba mo nu alquran na ni ko ka fun re ko se ofo sharia yen ko se sira ilara olohun o si wo esan pelu ogo olohun oba because ton ba si awon nkan ba ile kan wa si gba se ma se ofo fawon eyan yi awon shop ofo abi shop ton tin se wo so fawon eyan kan wa se kale latara be ebo ajade ibi e ko je bo kekere abi ko je bo nla kolonjo isore abore ko ma fi bo wa.